tẹ̀síìrù ẹ̀ nú àwẹ̀. ẹ̀ pariwo ọlọ́run. eléegun ni wọ́n yín náà dá. báà mi ṣé wàá dà mọ́ ìwọ òsì lẹ́gbà náà nígbà bàbá ṣe tẹ̀síìrù láti ta yín déwájú mọ́ríkàsì òfin ni. èrò tì ní àwọn abàdàn ní. wọ́n ní ìwà mẹ́sàn-án nínú ìgbẹ́ lára bàbá yẹn ẹ̀dúró náà ẹ̀dúró náà àfọ àwọn ẹ̀fì ní ṣe wàá dà mọ́. ẹ̀sùn àfà tó jẹ́ pé ojúkun rẹ̀ báyìí ẹni ọmọ rẹ̀ ti gbé orí rẹ̀ ṣe. ayakumala. àbí ká sọ pé káyì jẹ́ káwa ó máa jẹ ẹ̀pẹ̀ náà kí wọ́n tó máa jayé. wàá mú àti ẹ̀kú ni ó ní kí n kẹ́ jẹ ẹ̀pẹ̀ náà jájọ máa jẹ́ náà. bẹ́ẹ̀ bá dé dárù dáwà ilé tí bàbá wa mọ́sàmọ́sà kìlónù sàdúrà ti wọn kọ́ mọ́wòrán ló wà. nàgègè yà yín. tí a bá wọ́n kọ́ ṣé àdàmú gbọ́. ayakumala. àkàrà àkókò yìí fún wa àbòsí tẹ̀ka. ẹ fẹ́ ọ̀kan kó jẹ́ báwọn kan máa lọ ní. ń bọ̀ bàbá mi nàkí ibùdó àṣẹwà ẹ wo ni wọ́n kọ́ ní ọmọ sí. ṣé ká bẹ́ẹ̀ wò ṣe gbẹ́sẹ̀ lé ẹ wá sọ lórí bàbá mi ṣé ìṣáàbà ní sọ́ńbò. ìgbà wọn ti tẹ dáadáa lọ́dọ̀ àfa àwọn kò lè bọ́jú wọn lọ́wọ́ kò lè bọ́ sáwọn lẹ́sẹ̀ ìní wọ́n ṣe ń tọ́ àga tẹ̀síìrù láti gbàgbà ayé títí dé dẹ́mọ́kàsí. ìyàdìrí wàyà lámù sọmáyà málùbí lẹ́sí yẹ́nìrí kàmá wà sọ̀rọ̀ sọ̀rọ̀ àná. yẹ́nìrí wàyà lámù. ẹlòmíì ọlọ́run fi mímọ̀ ṣe lẹ́sọ̀ọ́. yẹ́dìrí wàyà lámù. bàbá tó bí i ṣé o sáà sàrí. yẹ́dìrí wàyà lámù. ìmọ̀ ṣé sáàsì ní èsì ìmọ̀. ẹni ń bọ̀ àwa náà sáàsì àti ìjà sáré àbáwọn ọmọ. ìmọ̀ ṣé ẹni ń bọ̀ asúbà yìí. ẹ kún mọ́ lọ. sọ ọmọ tó jẹ́ pé nínú ṣubú. mọ̀tàṣù àwọn ló gbà. mọ̀tàṣù àwọn ló gbà. wọ́n wá bẹ̀rẹ̀ pé àwọn nídìí mọ̀ lúrù láti ilé ké wa bàbá bàdà ẹbí irú ẹ̀ ránṣẹ́. irú ẹ̀ ránṣẹ́ lẹ́yìn. bọ́lá ní sẹ́yìn ṣáàṣì ní ìmọ̀ gẹ́gẹ́ lọ́wọ́. bàbá mi ṣe kí Adam ẹbí Adam yẹn fàágùn. ọ̀rí wí. ọmọ rẹ lè dé èèyàn. kí wọn náà lè kú olóko òsì. ẹ rí Adam pọ̀. ẹ wá ní àbíbù òní àbíbù òní yàwùrá jábàlì yẹn yàwùrá ni ó ti pọ̀ jù. nínú mímọ́. mọ̀lá ṣèkù sáàsì bí. dàgùdà bí. ìbọ̀ àbíbù tó sùn sílé tí wà rẹ̀ lẹ́rù. ẹ bá máa lu àbẹ̀tẹ̀. ẹ bá máa lu àbẹ̀tẹ̀ kò kán. bẹ́ẹ̀ bá bú ya rẹ̀ tẹ́ bá bú bàbá rẹ̀ lónìí. tọ́pìkì tí ń bá lọ lánàá. ìyí wò ní kó dàrú bá bíbù lọ́wọ́. àbíbù wa ni bẹ́ẹ̀ ni kò yé wọn ní jẹ́ kí n kọ́ wọn. bó bá wù yẹn kẹ́ gbà kó pé bó bá dẹ̀ tó wù yẹn kẹ́ gbà kó lé. lómi ní pọ́pọ́. láti la máa gbà. ẹ pariwo ọlọ́run. bàbá yín ní mímọ́. wàyà lámù. ilé bàbá ṣe ká Ádámù ṣe ni pé sáàsà yìí wà lọ sojú mi. ẹ kọ́mọ náà mọ̀lá ṣe sáàsì ní tí ò nígbà kẹ́kẹ́ náà sọ máa fẹ́ nu hara fi lìyà fúnra ó gbé nàbí lìyà ó gbé ló ń gbé mẹ́. ẹ pariwo náà. yẹ́dìrí wàyà lámù. àbá sáàsì yìí ń bọ̀ wọ́n padà ẹ̀ má bínú wọ́n bí ajá náà sì dáa àfa rẹ ti làágùn tẹ́ẹ̀tì nínú oògùn tí gbogbo akẹ́tì tutù ìwọ wà ní pé wọ́n sì mọ wá ṣe rèdèrèdè ní. أعوذ بالله من الشيطان سبحان الله. bàbá ẹ bàdà. lálọ́wọ́ rẹ̀ wọ́n ní ẹ wákàtí tí mo lè lọ́wọ́ rẹ̀ lọ́lẹ́ yóò ti ṣe tiẹ̀ lónìí. ẹdú. igi tó bá tọ́ kì í pẹ́ gbó. bí bàbá yẹn bá lò kọjá àgbà ọlọ́run máa tó fẹ́ ṣe àbá àtàtì sọlẹ̀ tó bá lò kọjá àgbà yẹn
Ọlọ́run lè padà lo bó ti tó lórí wọn kó lo fà á ló. ní ma yòrì. kó lo láyò sí àlù. àmọ́ yẹ fọ́ àlù. àmọ́ lẹ́yìn kéde. lọ́fọ́ sẹ̀. ìlọ̀fọ́ sẹ̀. sẹ́wọ̀n pé bàtà yìí bàtà wà lónìí báyìí nàbà jì táàbí ṣe báyìí. ilẹ̀ àwọn àtà náà bí bàbá náà máa jí àwọn àtà náà bàbá máa yíyà àwọn àtà náà bí bàbá wa Kùdúsì kọ̀rọ̀ àwọn àtà náà bí bàbá wa agbájúmọ̀ òkè kò bẹ̀rẹ̀ bàbá wa sálẹ̀ kòtò àwọn àgbà yìí ni wọ́n sọ wípé tó bá bárù wọn láyé ni ó lò tẹ bá nínú ìtàn ni àwọn òwe ìdí òwe yá máa tó sórí. inna la hayata zamima. hayata zamima wa ya nafsi di inna daharaki hasilu. bàbá kan bẹ lọ yìí ó ṣe papòdà lójú kọjá ni bàbá náà ni wọn ò ní fẹnu kan chicken ní ní fẹnu kan tí yẹn kú. àwọn náà jẹ mọ. ìwọ kọ́dà ni wọ́n dáná fọkọ tó kù ní. wọ́n ní ká máa sọ lójú àwọn èèyàn. wọ́n ní kí ló dé. bàbá yẹn ní ẹran yẹn dùn àmàrú ọ̀rá tí wọ́n fi yí kó má jọ rẹ̀ lédè. bàbá yẹn ní pẹ̀lú òkú ọlọ́run omi lo táàbù tẹ ẹ bá lọ sí bàbá yẹn ò ní mú. àwa sì ń lọ sọ. báwo ni àwọn jẹ́ omi odò nígbà wá di pé ìlú wá fẹ̀ tí ò sómi odò ẹ̀ mọ̀ tí bàbá yẹn wọ̀ omi kànga. àwa sì ń lọ sọ pride. wàláì tẹ̀láì bẹ̀láì lọ sí ilá wa àwọn táwa mú mi ta ni wọ́n ti tírìtì yìí ṣé wá sẹ́yìn tí wọ́n tún ní ọ̀hún mú mi ìdọ̀tí ni táífọ̀dù ṣe fẹ́ pa ọ́. sẹ́ẹ̀rì gbogbo mi kànga tí ò bá yẹn mú pẹ̀lú ògùn ọlọ́run bàbá náà wọn àchẹ́ẹ̀kì bp rẹ̀ rí ó sì lo 120 láyé. kò ráìsì tiwa náà lọ́jọ́ tiwa náà kọjá bẹ́ẹ̀ àmọ́ mọ̀ gíyò ní jẹ́. bàbá tó bí ìyẹ́dìrì wàyà àdàmù ẹni mímà ni wọ́yà àmàlù ó fi mímà rẹ̀ ṣiṣẹ́. bílẹ̀ sí yẹ́dìrì kàmá wà sọ̀rọ̀ sọ̀rọ̀ àná. èmi ò ní bí ká ẹnu pé bàbá yín àlè gbé ní Muhammad àlè fún ní dáradà lòún wà. àmọ́ bí ar-Rasul al-Azam àní Muhammad bí tí jíṣẹ́ rẹ̀ ní bàbá yín tẹ̀. bọ́bọ̀. aláfù yẹ kí múnú fi jamaliki sọ̀lì. ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ mélòó mo pè é. mẹ́sàn-án ni a ti ka mẹ́rin. mélòó mo kà. èyí náà tó díẹ̀ tó. márùn-ún kò. àmọ́ ẹ jẹ́ fẹ́lẹ́ yìí sun ṣe é túbà. díẹ̀ náà tó ní. bàbá bàjá ni ó bí bá mi ọ̀gá méjà àlè àfọwọ́. aláfù yẹ kí múnú. orin tẹ bá lẹ Yorùbá ṣé bàbá sásì ní sún kọ́ fún èèyàn mọ̀kéwì. aláfù yẹ kí múnú. ẹ mọ bẹ́ẹ̀ ṣe kọ́ báwo ni a máa jí. àràfà jùmọ̀. ẹni akọ́kéwù ti fi wá sàkọ́. ibi wá sàkọ́. kò sì mọ tó bá tó ní yẹ̀yẹ́ padà. yóò yẹ̀yẹ́ gbẹ̀yìn náà ni. ṣé bọ́lá ń pè é sùlé kó tó yẹ̀yẹ́ rẹ̀. aláfù yẹ kí múnú fi jamaliki sọ̀lì. gbogbo ìwà ká lọ́lọ́mọ bá bọ̀ bọ́lá sábà yìí àlè àfọwọ́ káwá fojú fo láì fi èèyàn ọlọ́run pọ̀ bí bàbá yín o. wàhálà lẹ́yìn. wàhálà lẹ́yìn. wàhálà lẹ́yìn bílẹ̀ àfọwìsá dada ìsọ́mà. orúnkún ni. aláfù yẹ kí múnú fi jamaliki sọ̀lì. wàhálà lẹ́yìn bílẹ̀ àfọwìsá dada ìsọ́mà. fáwọn àbìlà fún ìsáàdà ìsọ́mà. wọ́n lè ká mójú kò fún yẹn ìsáàdà ìsọ́mà. bá mi sáàdà ní alẹ́ sàmbò. sáàdà ìsọ́mà. ó di àfi bí ìgbà tá a rà àfa tó ṣe wá sí rí láyé. bí ìgbà tá a rà àfa tó pe ìjọrí láyé. bí ìgbà tá a rà àfa tó wà lágbàáyé mọ́. ọlọ́run o. márùn náà tó iléyá. èyí kù owó tó máa ṣe ní tó bá kù èyí náà tó. ọlọ́run máa ṣe ní ìyá sí wọn. díẹ̀ tó ní nǹkan ní nǹkan. bàbá wa ọkọ ẹrù. o bàbá Khalifa ẹ kú ẹ. bàbá Khalifa aṣọ àyè. alákùnmọ̀lọ. taba fari débi tí kókó wà àbí a máa dúró. àwọn bàdà bá mi ọ̀gá níjà
máa mi ṣe òsálì o ẹ dákun ẹ má jìnnà sí kàlífà o. bẹ́ẹ̀ sì jìnnà sí wọn tẹ́lẹ̀. ẹnìkan wò mí tàánú tàánú bí ṣe wò mí báà mi ádámù nà máa jì wọ́n dé jòkó wọ́n ti pè mí wọ́n ti sọ́sọ́ o wọ́n tún wá dé wọn nítorí Ọlọ́run bàbá bóòlẹ̀ ló mọ̀ rẹ̀ torí Ọlọ́run ìdárù odidi ọ̀sẹ̀ mẹ́rin bàbá ṣe ti tẹ̀kẹ́ ní báyìí ẹ̀yin náà láàrin bẹ́ẹ̀ bàbá ti tẹ̀kẹ́ ní báyìí ẹ̀yin náà láàrin bẹ́ẹ̀ bàbá tẹ̀kẹ́ irọ́ o èèwọ̀ àwọn bàbá tó bí èmi wọ́n èé bá wọn apá òwe tí Ọ̀yọ́ ń pa Ọ̀yọ́ kìí sin bàbá kó tún sin ọmọ òwe Ọ̀yọ́ ni ọmọ òbí yìí o náà ọmọ kéwò Ọ̀yọ́ kìí sin bàbá méjì ọmọ kéwò gbọ́dọ̀ pa. ní lọ́yọ̀ náà tí mo pa kìí ṣe lára wa. mo jáde ní 1985 mo bẹ̀rẹ̀ ẹsẹ̀ pé ìdọ́rùn àlùmọ̀lámì ní Dàrú Orílẹ̀ ní 1986 mo sì gbọ́ Ọlọ́run ní ìpinnu pé tí wọ́n bá bọ̀ mí ní 10 billion lórí stéèjì ìbẹ̀wò kọ́ńbọ̀ ògbọ́dọ̀ bá mi délé mo sọ́dẹ̀ wò fúnra mi àràm tùrú àlànà sí. ẹ máa jà alábí ẹ̀ nana mọ̀ ara mọ́ o lórí ara yín náà ni o. Abawada ilà Nawaji ọ ní pásítọ̀ àti sọ̀rọ̀ gaali tuhu muharram alana sika alana láti jẹ́ ní muharram ọmọ ẹ̀hìn náà. àwọn Nàìjíríà mo ní lọ ìtọ́nà bá mi yẹ tí n bá àwọn àpò tí wọn bá fún mi lè kémi náà mọ owó lọlé mo sì ní sẹ́tì ń bá ṣàdúrà àdúrà ọ̀làwùmí gbà lára mi àdúrà tó gbà lára mi wò ààrẹ lòmí yóò fi owó wàlímà yóò fi 1,000 naira sínú abọ́ yóò fi mi lówó àpò 5,000. ṣe é bó ti yín jura wọn lọ báwọn. bó ní ẹ wá ní ẹ àpá méjì papọ̀ 6,000 ọ̀hún kò dínú. irọ́ o èmi ò pápá lẹ́kọ̀ọ́ owó olè kéwò mọ̀ jẹ́ owó olè kéwò. 5,000 dàgbò àlífà. 5,000 tí wọ́n bá wá fún mi o ní ńlá kò bàbá ọláwùmí lójú ayé wọn. tá a bá wá fi sànńdì mẹ́wàá sí èmi ò mú kọ́bọ̀ lọ́lẹ́. kò díjọ́ kejì kí lè oṣù gbogbo owó tí mo gbà fáàfáà mi lójú agbo kí lè jọ́ kejì tó sùn ànábọ̀ kọ́ ni mo fi ṣe o. fóònù yóò ṣe tán yóò sì gbọ̀n. kọ́nà kò tí ì sí fóònù kan náà màá rẹ̀ tí ó dùn nínú obìnrin ò ní fojú kẹ́lá kó má fọlá sọ. àwọn yẹn lérò kọ́ fún ọ ní ọ̀fẹ́ kọ́ abóbìnrin ní ojú kẹ́sì òní fọlá sọ. tó láàsì ní yíyún. bàbá nàmá jí wá rí pé ẹ tún ṣe bá náà ni bàbá mi Khalifa bọ̀dírù tòní wọ́n wá sọ ní sẹ́ńdẹ̀ kẹta wọ́n ní ọ̀rọ̀ bàbá ń bá dì àyíká àwọn ni wọ́n ní bàbá àwọn ni wọ́n ṣe fún mi ọ̀ṣẹ́ ṣe wọ́n nígbà tí bàbá àwọn wà papòdà àwọn tí wàá wò kó tí wọ́n wà àwọn tí wàá rí pé ṣé kí wọ́n á sọ fẹ́ mi pé wọ́n ṣe fún bàbá mi wá sí fún. máa ṣe bẹ́ẹ̀ fẹ́ mi náà o. àmọ́ tàtà wo èwe èmi fún ara mi mo lọ bá wọn ní akàràmọ́kàn lọ níjọ́ tí wọ́n fi Abdullahi ọmọ ṣe Ibrahim níjọ́ tí Ibrahim fi Sẹ́yìdì Ali Sise tí wọ́n fi ṣe àléfà tí wọ́n ní kó máa jẹ́ àléfà Sẹ́yìdì Ali Sise gbà ẹ̀yin ọmọ kẹ́hìn ẹ̀ ń dààmú wa. àwọn yà fa. ìwé tó bá fẹ́ ká yóò sìn ọ́ tó fẹ́ ká yóò gbà fún ọ ràfáàfá rẹ̀ yẹ́yẹ́ ràfáàfá rẹ̀ ààyè rẹ̀ àtòkù rẹ̀ bá mi padà wọ́n ní Sẹ́yìdì Ali ó wá gbà kọ́lẹ̀ ṣípa ẹ̀ ó wá jíjọ jímọ̀ ó wá sí wọ́túbà ó wá ní mi ò yí àkọọ́lẹ̀ àáfàá mi padà kẹ́mi ní kí n jẹ kàlífà àwọn ni ọmọ tá ní ọmọ kéwù wọn gbẹdẹ àmọ́ lẹ́yìn wọ́túbà tí mo ṣe yìí mo fẹ́ bọ́ọ̀lì lórí mímbàrí yìí ti kú kọ́tàrù sí ti kú kọ́tàrù kọ́
mo lọ dìlífà òtúbà náà fún Abdullahi bàbá rẹ̀ ló kù nípò Abdullahi wọ́n ní kò bọ́ bẹ́ẹ̀. bọ́sáyì bàbá rẹ̀. sọ wá ní bàtà bàbá rẹ̀ tí mo kó kù. yé tó kọ́ntínú. wọ́n ní ẹ̀ka náà nísà ìdí àdìsíṣe ní wọ́n wá bí tí Abdullahi bọ́ bàtà sí. wọ́n sì lọ́ọ́ kó ló bá kó bàbí yá. èsì fún bàbá rẹ̀ náà tún ní ètò mọ́tò ti ṣe fún bàbá rẹ̀ bẹ́ẹ̀ náà ni ó ṣe fún wọn náà tí kú èdè. àwọn ọmọ kéwù. bàbá bàdà ṣé àwa tó lè sáwùn sáàsì yìí tẹ́ẹ̀pì tó wípé igi kì í dábẹ́ igi sọlá òògùn tí máa ń jáde lẹ́nu ọmọ kéwù wèrè mí nù ni. ọ̀dẹ̀wà wákùnrin rẹ̀ igi kì í gbábẹ́ igi sọlá wọ́n ti wá gbà wípé ọ̀gẹ̀dẹ̀ lówó kí kòkó dàgbà kó tó yàwọ́ ẹ̀ wá wọ̀tá Ọlọ́run. bàbá bàdà nígbà tẹ̀ wá kúrò nílé bàbá ṣáṣìlì ṣé ti yé wá bàjẹ́ ni. bó bàbá bàdà ṣe bọ́ màdà tó lọ ń dasà lọ màdà. àwọn fúnra wọn. àfa wa ṣé o dáwọ́dù àfa ńlá. wọ́n sọ lónìí hayi. wọ́n sọ fún mi bàbá náà wọ́n jí wọ́n ní wọ́n láì tàláì bìláì tí àfa bí àfa mi tó bá sọ wípé Dáúdà mú ìyàwó rẹ̀ wá mo fẹ́ súnmọ́ wọ́n lè ní Dáúdà wọ́n ní mi ò ní wù wọ́n pè méjì tí èdè mú obìnrin náà wá. àti pé mọ̀lúù náà jẹ́ àní sọ́ọ́ dáhùn ní ìsìn ìṣekúṣe. ẹ pariwo náà wọ́n ní gbogbo wọ́n náà máa jí ọ̀rọ̀ èmi wọn náà jọ sọ̀rọ̀ wọ́n ní gbogbo tí ṣé wà bí ìgbà fẹ́ ìyàwó fẹ́ wọ́n ní kọ́lé àwọn fa ọ̀rọ̀ kan wọ́n náà wọ́n ṣé yóò sọ àkàtà kọ́lọ̀ fọ̀rọ̀ kẹ́ wọ́n náà wọ́n ní ṣé yóò sọ ẹ bá bí bàbá kí ni wọ́n fẹ́ ní tí wọ́n fẹ́ nǹkan ni mo fẹ́. àfa Dáúdà tó gbà fún bàbá tó gbà fún ọmọ ẹ dákun wọ́n náà yẹ àfa àdáwà. àlà. ó dàbí ó dà. àlà àfa ńlá àlà. àfa ńlá. àlà. mo wá bọ́ bẹ́ẹ̀ bí mo ṣe ṣe fún bàbá mo wá ṣe fún ọmọ. àyàkùnmọ́lọ. kọ́jà bẹ́ẹ̀ bá lẹ́gbẹ̀ẹ́ ilé àfa yín ọmọ kéwù ọ̀gbọ́dọ̀ kọ́. ẹ̀fọ́ra yọlá. wàyí ń bòlí tàbí sakasẹ́ ńlá kàlákàlà hó fàkó kàánẹ́ kàlámùtà sùnmá wà lámùtà kúlì. ìgbà míì jàlálù àmọ́ abẹ́ ilé àfa yẹn ni wàláyé tàbí abilẹ ọba tí wọn bí lójú rẹ yóò sọ wọn yà wọlé ẹ má bínú sa ẹ sì rà ká yẹ o. tọ ìjọba ti wí bẹ́ẹ̀. ọba ya ọmọ kéwù tó ọfẹ débi ọrùn ọkùn ánàkùnmọ láì ní o wí. níjọ́ náà fara yẹ pinnu. ẹ gbọ́. fara yẹ pinnu yẹn. èmi ní kíní kan ọmọ tuntun sáwọn ọmọ mi èmi tí mo bí ló ṣe wà yìí kúrò àbá mi ò bá àfa mi kan jà rí láyé bí mi ò ṣe wá bá wọn jà níta gbangba bẹ́ẹ̀ ni mi ò bá wọn jà lẹ́mìí. èsì bẹ́ẹ̀ sọ fún wa pé ká dá ìdálẹ́ àfa. bẹ́ẹ̀ ni mi ò. ẹ ti ní adá ìdálẹ́ sọ àfa. fún mi ma sọ fún ọ. ẹ ti ní ká dá ìdálẹ́ àfa yìí ká wọn bá yìí dá síbẹ̀. mo pe àwọn ọmọ kéwòn mi wọ́n ní mo pe àwọn ọmọ kéwòn mi àtẹ̀yìntẹ̀ ẹjẹ́ àbúrò mi tẹ̀tẹ̀tẹ̀ mi ṣe é rí ilé àfa mi. ẹ má bàa fi dá sí. ẹ má bàa dá sí. ẹ bá wọn mọ̀ pé ká tẹ̀lé mi lọ bẹ̀ ẹ́ rí tí ojú yóò kọ́ ẹ mọ́ tẹ̀lé mi lọ. lóògùn èrè ẹ jẹ́ kí n fojú ara mi lọ eré ara mi lọ pé ṣé ti wáyé àyíbá àfa mi jà níta o ọmọ mi ò bá àfa jà ṣé o kàlíbà ọmọ bọ ha àwọn àfa wa àwọn àfa wa àwọn ìyàwó àwọn àfa wa àwọn àbí àwọn àfa wa wọn mọ̀ pé tí mo ṣe bẹ́ẹ̀ nù. ọ kí ló ń ṣe ọkọ kékeré lọ. kò tí ẹ ní kú kéke. kò sí gbọ́ ṣe. kò ní ọkàn máa gbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. kú kéke o da yóò tètè máa lọ. kò sí tí o ṣe gbọ́ máa gbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. wàláì tàláì tàìṣù ọkàn máa la tàìṣù ọkàn máa la yé. látòrí jáàlì jáàlì bí láfẹ́ wà láàlì láfẹ́ màdàrà. ọ máa lọ ayé ọ dídárò kì á mà ká sọ pé ọ ti wà ń bẹ̀. wọ́n máa sẹ́mẹ́tì lẹ́yìn bàbá rẹ̀ wọ́n àti ní dúró di o. wọ́n sì máa wọ ní ayé. àbábọ̀ tó lọ́kẹ́ ẹ̀jẹ̀ àdúró ní Sàlìmánù ìdí wọ́n wù ní pé ó bá dé kí ni ó sì yóò ṣe àgbọ̀n. ìdíjà mo bá ti wá lóńgbò bá dé tẹ́lẹ̀ kí ló ní kí ni ó sì. ẹ bá mi dúró ti kàdífà bẹ́ẹ̀ ti dúró. kàdífà kò ní bọ́ sọnù lọ́wọ́ rẹ̀. àmín. wọ́n lo ẹ̀
mo ń lo họ fún yín ẹ dákun ọlá apá ànábì ń bọ̀ dání. bàbá mi Ádámù ṣáàdà yìí sẹ́ńbọ̀ òun aláǹtakùn ẹ má gbé o òun aláǹtakùn odikiri àdá kan náà ká máa lọ dé. ẹni ayé bá a fi di kò lè ta o mo fi Kùránì bẹ́ẹ̀ tàbí alága bàbá wa Ádámù ṣáàdà ní mọ́tà yìí ó di ọjọ́ Olúwa. àmín. àsọ̀tò báyìí lọ fọ́tà bí. bàbá kàlífà lèdè alábòrò lẹ́nu ọ̀tá sẹ́ni jílẹ̀ ọ̀la bá a dà wò kàlífà kọ́lá ẹ̀ wọ́n ṣòfò wọ̀lá náà mi wọ́n jẹ́ kó tá sọ pé kò wá tán ọ́. àmín. ó wà nínú ilé lọ́jọ́ tó ti pẹ́ kò kúkú gbádùn ó wà ní ìyára àpàdà sáfùrú lọ́gà dáhùn mi ò fẹ́ má gbé dọ́ọ̀dọ̀ rẹ̀ Olúwa. àmín. bọ́ba wa fi wà bẹ̀ wọ́n tí wọ́n láwọn ò ń gbọ́ tọ́ fìrì bẹ̀ wọ́n tí wọ́n láwọn ò ń gbọ́ tọ́ fowó bẹ̀ wọ́n tí wọ́n láwọn ò ń gbọ́ bàbá wa wí tán káàkiri borí káàkiri lọ fọ́tà tí wọ́n lọ́wọ́ gbọ́ ó yá jẹ́ kájọ pípẹ́rẹ́ kíkà náà ká sọ pé kóbìnrin rí ìtọ̀ lóhoro ká sì ní kọ́kọ́rùn rí ìtọ̀ lóhoro káwé ní tásọ tó wọ̀ máa tutù òwe ní fọ́jọ́gbọ́n ẹ̀dá Ọlọ́run níbo ni mo bá di ìwọ ogun tán abakàlífà dandan ni kó fọ orí ara ẹgbẹ ẹrù agbáko tọ́ ta rẹ di kálẹ̀ ẹrù agbáko tọ́ ta mi di kálẹ̀ torí mi kọ́ tó orí ara ẹni torí mi kọ́ tó orí ẹbí ẹni o ẹnìkan ìjà aláǹgbá ni tútù kó máa kó wàrà gbàlà yìí lọ́sọ̀rọ̀ àṣẹ fún àdúrà tí mo ṣe. ọlọ́run wọlé àfa mi ṣe àfihàn sàdánlá yóò wọlé àfa mi Sheikh Muhammad Saheed Laomi Ibrahim tàbí àti tòní ìkankaná làwọn méjèèjì yóò wá wọlé àfa mi Sheikh Mustapha Sani Sanusi yóò wọlé àmọ ọláyà Sheikh Abdul Wahab Miski yóò wọlé àfa àwọn àgbà Abubakar Siddiq Miski yóò wọlé àbàbà tó bí ìyá mi nílé ìtàwọ̀ ní gbogbo ògbọ́nà àfa ọlọ́dún àgbà yóò wá wọlé Maulana Sheikh Adam rahimahullah yóò sì wọlé bàbá wa Alhaji àgbà yóò wọlé bàbá wa Yusuf Abuaji tó fọlá ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́ gbogbo àdúrà tá a ṣe gbogbo àwọn yìí bàtà ọlọ́run lọ ní àṣẹ ẹ sàmì dáadáa. àmín. alẹ́ bá ẹ̀ dàbí yàrá báyìí nà bá jí ọ̀rọ̀ yìí dọ̀wọ́ lọ́wọ́ sájà mú báyìí náà lọ o ti ní tán lọ́wọ́ ẹ̀ o ti tán ní díẹ̀ bàbá nà máa jí ọ̀jẹ̀ gbádùn yìí sísí owó sí ọ lọ́wọ́ ṣẹ́gun náà máa yẹ. yìí tó ṣe fún mi pọ̀ Masha Allah. àpẹẹrẹ yìí pọ̀ àmọ́ mo fi àgùránì dá ọ ní ojú láyé àti ìbọn tí lómi bẹ̀rẹ̀ yàrá yìí. wàlá mẹlẹkọlì. wàlá mẹlẹkọlì tẹ̀síìlì mi ní hakim ní hamid ayé ò ní fún yín lẹ́pà ayé ò ní fún yín lẹ́pà sẹ́yìn ó ti tán lọ́wọ́ rẹ̀ ẹ dákun nàmájì náà bẹ̀rẹ̀ ádámù nàmájì tà náà bí tòmí tó máa sọ pé èmi náà ní àpàràsì gúnbẹ̀ ò ní jẹ̀tì yìí. alùbákọ̀lá la ilaha illallah. òkúta abẹ́rẹ́ nìkan kì í kíbọ̀ sí yé. ara nù àní mi ara ò ní nìyí. ara ò ní nìyí. wọn à ní tàtàrà ọmọ mú yìí. wọn à ní tàtàrà àlàáfíà mú yìí. wọn à ní tàtàrà ìyàwó mú yìí. wọn à ní tàtàrà jàmá mú yìí. gbogbo àtàgbà fún yìí tiwọn náà ó dà ká yìí. bàbá Ádámù nà máa jí ẹ̀mí yóò gùn ẹ̀mí yóò gùn ẹ̀mí yóò gùn ẹ̀mí ọ̀la yóò sì gùn gbogbo tí ó bẹ̀yẹ̀ sùn lórí gbé ìṣubú ọ̀la la ilaha illallah ala Muhammad rasulullah sallallahu alaihi wasallam. báàbí khalifa sallallahu alaihi wa nabi yabada gbogbo àyọ̀dá lọ́dọ̀ àwọn kaba ṣe wí sallallahu alaihi wa nabi yabada ala gbogbo kálukó dàníyà buwore lọ́dọ̀ Ọlọ́run ní dédé bọ́ọ̀sì fún bàbá mú kéré ọ̀ka bàmà buwore lọ́dọ̀ Ọlọ́run lọ́wọ́ dájú yìí ọwọ́ àdéhùn tẹ̀. sallallahu alaihi wa nabi yabada
اللهم يا من رفع السماء في السماوات بلا عمل ويا باسط الأراضين بلا أركان ويا خالق الخلق أجمعين بلا أوان يا من جعل في السماء بروجا وجعل في الأراضين قرارا لا إله إلا الله تقدست أسماؤك لا إله إلا الله تعظمت أفعالك لا إله إلا الله دامت قدرتك لا إله إلا الله دامت عبادتك يا الله يا الله يا الله يا من له نور وحكمة وحول وقوة وبرهان وقدرة وعيبة يا رفيع الدرجات يا من له الأمر كله أسألك باسمك الذي ملكت به كل شيء أن ترفع وجودنا إلى السماء وعزتنا بكلام راج عنايتك وأن تقدالنا أعناق المتقبلين وعرضنا برداء هيبتك واجلسنا على صراطك الإبس وأشر علينا بوعى الإبس واجلسنا في بار أنوار كمالك واكشف عنا إجابة الغيب حتى نعاين الغيب بما فيه من روح الباقي يا كاشف كل سر مكتوم لا يعلم مستقر أحد إلا أنت يا رب العالمين اسمك رفيع فوقي اسمك القوي تاتي اسمك العلي أماني اسمك الهادي قلبي اسمك العفيز يميني اسمك الغني أشمالي واكشف أبصار المشاوى إنك سميع دعاء يا سريع واجبني بذلك كل بمعرفة حتى أكون في ملك الجنب بيد ملك الجنب أسمت أيبتك بالقلوب وأحاط علمك في القلوب لك المجد الأوزع ولك الملك الأجمع لا إله إلا أنت سبحانك إني كنت من الصالحين. ẹni tí o fẹ́ sàárẹ̀ sí lílá bí mo gba àwọn tí Ọlọ́run fa sára wa sùn díẹ̀ kọ́lọ̀ gbọ́dọ̀ wà dìde lábẹ́rẹ̀ náà gbogbo aláboyún pátá wà nípa bẹ́ẹ̀ bí. bàbá wa àbíbù láyé adébàbùtúlẹ̀ àlìlẹ́rì ọlọ́wọ́ fún lálàáfíà lílá fi jẹ́ẹ́jẹ́. àdúrà mi tí mo tẹ má jẹ́ ń káwọ́ ọ̀la àdúrà lórí ìṣó ọ̀la anábì Muhammadu.